Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire nílé lóko àti lẹ́yìn odi. Ẹ má jẹ́ ká já fún self-determination. Ẹ má jẹ́ ká sá fún self-determination. Ẹ̀tọ́ wa ni. Ẹ̀tọ́ wa ni. Ẹ má jẹ́ káwọn olóṣèlú kan dẹ́rù bà wá mọ́. One Nigeria, a kì í ṣe ìkan náà. Tó bá kó àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, tó bá kó wa sínú yàrá kan, a lè gbọ́ èdè ara wa tí wọ́n bá ti fi èdè English yẹn sí wa lẹ́nu. A lè sọ̀rọ̀ ká gbọ́ra wa yé. Téèyàn bá sọ Yorùbá nísìnyí, ẹni tó jẹ́ Igbo kò lè gbọ́ nǹkan tí mo sọ. Táwúsá bá sọ tiẹ̀, èmi ò lè gbọ́ ọ̀rọ̀ táwúsá sọ. Ọ̀nà wo la wá gbà tá fi jẹ́ kan? Self-determination.